Roho
النبي توي صلى الله عليه وسلم كنتم ما نلف النبي
ni community wa kini yen lati ma sele lati bikan ko to di un ti o pada metamorphosis da Allah to yi to ba pada dita la ba yi igba to sele nu ni a se kini a mo ki gbo awon ore fola ju adikas olohun ni je ko pada se aburu amen all kini mo wa so mo pe un to sele ni pe duty of parents towards their children, why the responsibility of the children to their parents? Sherry Kamijin Ji, Uno Wani Ben, Wala Mukwe, Wewa, Uloke, you, Meba was Ali, and was Ali to war. Allah. Tommy Gala, like Yarika's Wanita treat. Allah. He became a duty parents again. Some of my two, I think making a responsibility. Of someone who I'm going to tell you about what she tell you about she. Get a new P. Only go to my battle and be married. We let you go for your work. Allah. Hey, my God, to me. Allah. Go, go, be ring. To be married. We let you go for your Allah. To all of us of one lady. Sallallahu alayhi wa sallam. Only one, but I'm going to tell you. Only a real, To that. The provision of that will be slain. But until I am a mujah, the children. Oh, I want Lady Hakusa, I didn't tell that. Laya, who took in there, nothing there. For some two mujah, the children, the two, the name, you know, Pada, Mujah, only Kazan is a sorry for the Ayati, the Bobby is to do. To have not Muhammad. Hey, you want to be in all of you, Sallallahu Alaihi Wasallam. Hey, you want to be in all of you, Sallallahu Alaihi Wasallam. I'm not going to be in all of you. Only I defer on you. African or American. Only about my own affair being, who be real about fear of me. Colonel will come in, only lap of that popo will care to listen to me and fair you. Lima, and all will be there fair, show me who law. A beer on what there fair, show me who law. Oh, what are they being talk as in the show me check? Allah. Eh, follow to be. Allah, Akbar. Show me who tea. Oh, shame, chef. Allah. See, in calm one daddy, not a lady. Allah. Would that any way is anything? Who fed your fair liability, love you? Who then let up our fair liability to me? Allah. Oh, let me be. You know, there were 2 years ago. While I'm here, only I would deal with the developer will be. If a poor bit of it will fall be, deal with my mind. Ọpọ bi ta lo mi ti lo fe obirin no tele ka wa discuss ire awon obirin won ninu dile won won a din tojo nile oko Allah eh bi ni be kini ti tori jo ti to ja buru won ba ni challenge nile oko won a so fun pe ile baba wa la wa na wa de mi fire ba le ko nbe ma bo wa de yara wa ni ma bo ni anabi ni e wo dile won dada Allah awon ti won bi wa awon asiwa ti wa ni won joko be yo ba fe omo lana won gbe awon representative ti de pe e lo sinu dile yen e lo wo dile won Allah se ni re ni won be se ni wa re ni won e ba gbo lo tobi Allah akbar ana Muhammad sallallahu alaihi wasallam oni o ka tu wo ni jama elia oni e wo e wa fe obirin ele je kanu ki e fe obirin to re wa ki e si fe okun to answer o le re keta te wo e fe obirin to fine e de fe okun to answer Allah tell me the you know how much you know. Shame me, move out for to die. Hey, you want to have your own, you want to have my passion, you want to have your hands. Allah. No, I'm looking at some of the people, I want to have your hands. What you wear back with? She went to have an amount of shame. You just want to face it. I want to just be me, move to daddy. I'm looking at you. And let me hear where what the middle would be better. Oh, let me carry about you, but let me follow up on your Sunday. Only in there, only a sin. Law. One fast part is hard to do. Shall I do one lesson and can move to that? Oh, no, you go. I'm hoping to fetch you over your bashes. Be really that it has a shame. Allah. It's a rabbi, Jesse. More fair, could have more fair than Allah. Hey, I'm going to Allah. I know I'm not going to be able to do it. Let's go to the Amina.
to ti di aya lo de bi araju wa kon si lo ti so re di yawa laji lo ti social media yawa laji yawa laji Allah be ba ko de ba bi yawa laji si no ti le ju Allah eh ba ngolo ba tun Allah akbar anabi ni lo ka ti e mere ka to ni le be fe yawa be fe mo anabi wa tesi waju ori gbo pe no ba be bi mo ri to ba ti ye yawo ri to ti wo dile to ti wewa to ti we bi to ti wo we ise lo anabi lo to ba se ni pe e ba yo ba le ni sallallahu alaihi wasallam wa si se wa to iru omo wo lo fe Allah eh ba gbo lowo ba tobi Allahu akbar wa si se wa to aji awa minna messi abi oti ah olohun ba do ti yo amen olohun ba wa pelu yin amen eh e je ko ti o se gbe oko won baba ka bi wo legbe yawo ni yawo to yo lo awon ma wa So a good woman would definitely become a good mother. What a good man would definitely becomes a good father. Olorun wa ni te ba ti wa se be o te ti fe ra yin te ti yan ri te le bi to ara yin lo lo eto ti baba ti yo nu ti a ti yo nu Olorun ni te ba wa fe to omo e ba gbo lo won ba tobi Allah akbar e ba gbo lo won ba tobi dada Allah akbar o ni eto ti yan bi to omo tori gbo anabi Olorun na ni won pa su awon eto yi won a fi tori pa won ja le bi Olorun Allah gbo an ba to wole mu ki copy picture mo ki to ina ati a ma shadu a fun mo nitori olohun ola pa ku ani ni olowo ni eni ani ku ani na si ni gugu yi Allah olohun wala ku ani iya ra yin o ni pare amina a re ni shami fun yin amina iya ra yin o ni pare amin anabi lo so be awon yo gba anabi mo sallallahu alaihi wasallam oni za taqum karima qawmin fakirimuhu gbogbo ẹni tẹ wọlé yẹn ni àpọlé mi tó wọlé ọdún mọ ilé bẹẹ yóò bá kí yín bẹẹ yóò bá mọ ilé ìyẹn tàbùkù iṣẹ ọlọrun lára yín gbogbo ẹni bá ti tàbùkù iṣẹ ọlọrun tàbùkù tiẹ náà àdẹ́bí ní tálá pọlé inú ìjọba wọlé ẹpọ wọlé gbogbo ẹyin ẹ mọ iye àdùkù àyìn ọlọrun ni ẹlọrun jẹ wálẹ ẹyin kamẹra mẹrin jọ àkọkọ ní gbogbo ẹni tó bá bímọ rí yóò fẹ ko to wa lo fe to omo gbogbo anabi olodun ni ta bo ni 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 won pass through the stages yes ka omo to de ni won ti to omo ayi ni ko so fo olodun pe won bi abli mi na so le won bi abli mi le nu ka zuriya ta to ni ba ta ina ka selim wa ayi wa ni ka stay to ba fo ko je ma pe yawo re o ti o to olodun olodun ko to do olodun ko mo to wayi yo ti ma so fo olodun le pe iru omo bayi ni mo fe abulim ojulo pa gan to so bọlọ pe o de fun mi lawo ko balale to ba fun lawo to ba balale ko ni ku oni ku agan na ku agan na si wa komo to di iyan to omo ti yan fe je ko lohun fun mi le Allah to ya le muhammad sallallahu alaihi wasallam ani ba le bi ba se fari ani anna dawata abi ibrahim Allah ani emi te ri yo adu ajo si ana ta na bi to ta na bi ba mu to le emi ni bi gbadu adu ani Allah oni pe ko bi to ba fe chi bi de da e o bi ta tin bi o yo so run ti o fe fun olodun bi olodun mi ni abudu mi na so ala hi ninu awon mo re ni ko se gidi ko fun mi e ma gbo lowo ba to Allah akbar to lo me ja mo ma awon mo yi e sha ni won to yi na ko an o fi ona meta kan o yan mo o ni albayru wal balu sinatu al ayat al tin o la awon mo te ri yi atowo oso ni won o pe won ladan o bi kan o si pe won ni ota wa bi kan e ba gbo lowo ba to bi gbogbo obi o ta so lowo da won ba ti wole ni pe duty of parent towards their children e ka na professors kan ibi ti ma ti po lori to bi ni o professor yi won pe ni Diana Bonrit University of California ni Berkeley o wa categorize obi sona men Allah e ba gbo lowo ba to bi Allah akbar ni 1960
lo se we na jade wa categorize obi si ona mere adikas gbogbo obi to wa laye eyan kan ninu wa apodo force kan ninu awon category akoko to categorize won si o ni ani permissive parent o lele keji ani authoritative parent o lele keta ani neglective parent ele kerin awa ni authoritarian parent Allahu akbar e ba gbo lawo ba to bi Allahu akbar awon obi ni melo mo di me o wa salaye bo fun wa o ni e ri permissive parent awon to je bi permissive ni won ninu obi ohun lawon to je bi e ba gbo lawo ba to bi Allahu akbar won wa low demanding won de wa highly responsive Hey, ma gbọlọ ba to. Allahu akbar. Awọn permissive, awọn lobi to jale bi gugu to ma won ba nse lu ma nte won lohun. Allah. Awọn o le so fun won lo to nse oda. Tori wa believe them by saying that awọn ti all ti eje. Don't do that you see no dictionary ti won. Obi bere wa laye. Allah. Omo e lo school. Ohun to ra fun to fi si baaje, o pada mu wale, o ni be lowo e pe bo lo ti ri. Allah. Omo e ko re. To de ro ju awon re to ko pa won leyin osomo gidi o ni be lowo e pe mo lo ti ba won pade Allah gbogbo to mo ba se lo ma se gidi lo ma te won lo ma te lo ele ti neglected parents e ma gbo lo won ba to bi Allahu akbar e ni neglected parents yi awon wa lu demandingness other wa lu responsive awon lo bi to ja npe won e ki ni asiko fun won e ki bi kita fun Allah ati ni won pomo joko adese won won pomo so gusa ye ati pa won beere kan lowo won won share time won pelu mo kusi fun won Allah obi di melo odi meji eh ma gbo lowo ba to bi Allahu akbar a obi kan wa authoritarian parents awon awa highly demandingness won de wa low responsive gbogbo ti won ohun ti won ba fe na ni won fe o da ko da lori omo ohun to fe ni Come up as a Messiah, I have an option over water. Shut up! Am I not your dad? Am I not your mother? I want your authoritarian parents to just be on my own and bear with me. And when I will be to just get about to worry about it, boom, I'll put my own mom as soon as I get back. That is coming. When they don't even go to do around, me to be fearless to want you for people. Eh bi ni pe ta lo ma pada je teacher awon omo wa Allah awon ara ta ni pada je teacher Allah ele nke ri le naham awon kan wa authoritative parent se awon authoritative parent o wa high demandingness o wa low responsiveness Allah awon ma ni time for omo ti won o ma nse time pelu omo wa de gbo ki lo mo fe wi ka won to advise omo pe to wi o da lo to sugun ba de ti se ba You are looking at that, you know, Allah. Lord, you command them, Muhammad. Sallallahu alayhi wa sallam. Only could look Muhammad. What could look Muhammad? Only would bring you, be father, eh, come be our mother. And then again, you. Our father, be, you are all shepherd. Our father, be, bow the ship down, my ages. Bobo, but I have put over you to you, G. Bobo, you have put over you to you, G. Allah. I put on your name, come on, and you're looking at your mama. Western and Arabic education. But I did not hear of your mama. No. Bobo, we don't have a mama. No, what's some of our head here? No. So, you didn't get a kilo. How would be? I want to teach you that I'm going to say, I want to teach you that I'm going to say, any immediate you are, Catholics don't have a right to know that I'm going to say, Bobo, we don't have a duty of mama for the right to write it. Allah. So, duty was your responsibility. Oh, the team of man who are responsible for what they should do. I'm a door of law school. I'm a door of calling manners. I'm a door of devil material to society. Our best of people are the responsibility of Massey Obie. Get a big topic in cage. In your China. Go back to Baton Louis. I'm a bad down, baby, and in the first topic. Allah. We go to Baton Baton Mary. No more, but I give Mary food. Ṣùgbọ́n àwọn sọ́fà ń fẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Tó bẹ́jà fún pàtàkì àwọn òbí wa. Tábà lọ wọnú sọ́dọ̀ tó lè kún ẹnìkan. Ó ní wọ́n wá sọ́yìn ẹ̀rọ ìrìnsá ẹ̀rọ ìwà àlídẹ̀ yìí.
عملتي أمه وعلا على واحد على واحد ما في صاله أمين أن يقول لي وعلي والديك إلى أي المسير كما أنا أقول لك باتوبي الله أكبر أنا أقول لك باتوبي دادا الله أكبر بوبا واتاكي أمه ألو أبي ما بابا أتوني والدي أمين بوبا واتا لو بما ألو كوبا كيبو بوم أمين وسألني تقول لك لون بي أمين Anabi wa Luqman Ohun lo ba omo e soro O fe ka ma kini eto omo so bi O wa lo so ile insane di wa alide Olorun ba O so mu Luqman o pe so fun won E ba yin ba ni Muhammad Amalatu ummu wa ana ala wa ani Baba ti nde na ni kan joko ko mi so ani Ani shukuri wali wali deka ila ayal masir kini necessity omo sa obi olorun ni olukmanu so fun won olorun ba sheki lo fa wa omo pe bi wali de olorun ki lo fun awa omo lori awon obi wa mejeji ki lo fun amala te umu wa na ala wa ani e gbo olorun ba wi Only I'm going to move. Only one more she like you. Mamma, I don't be a no bony, you know. Only when I'm busy, you know, in the other position, you know, the bony, you know, lay him up. What is so angry? Amen. Let I be a while, or possible. Big, little, big up. So did you do it in the other position? I just put it. Wali wali deka ila ayi alimose Olorun ni wo omo to ba ni lafai dupe eleyi fi mi Olorun bo ba ti wa fe mi imore ran lori eleyi wa fe mi imore ran samu bi ebejeji ani shukuri li wali wali deka ila ayi alimose ajo ni leti Fẹ́mi Adébáyọ̀ Abúrò ní ṣe yí. Ọlá tilẹ̀ Yàmẹ́ Mahama. Ọlá ibù ẹ̀jọ́. Ẹ̀jẹ̀ bọ́lá ibù jókòó. Ẹ̀jẹ̀ bọ́lá ibù jókòó tòlítọ̀ lọ. Àlùkò Áánì ló ń lọ lọ́wọ́. Gbogbo ọmọ. Ọlọ́run ọba wẹ́lẹ́ wá sí yín. Wọ́n ní kẹ́ṣe dáadáa sáwọn ìyá yẹn àti bàbá yín. Ṣùgbọ́n ẹni tí ń pè yà ló gbé orí ẹ̀ sí. Orí tó sì gbé sínú ìhòòhò. Mo tún wá dáyé náà tán náà. Lórí títọ́ kò rọrùn ó wá tó ẹ fún didi ọdún méjì ọlọ́run wá ní dúpẹ́ fún mi o tó bá ti wá dúpẹ́ tán wá dúpẹ́ fún ìyá àti bàbá rẹ ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ẹ̀ lẹ́gbọ̀n ọmọ ṣọlọ́run àwọn ọmọdé kan sì mọ́lẹ́ ẹ̀bù àjùwà fẹ́mi adébáyọ̀ àbúrò ní ṣe yín ọlẹ́ àtìlẹ́ yà lẹ́gbọ̀n ọmọ ẹ̀jẹ̀ máa wojú alikas. Ọ̀pẹ àdébà ọmọ ní ìrìn lọ́wọ́. Àwọn tó wà ní ọ̀nà yìí yorùbá nẹ́bí. Sọlọ́láhùn àríwọ̀sọ́nà. Wọ́n ní ayò amẹ̀lù àhábù ilẹ̀ láàyè. Adékàs ìyàwó ló bí ànẹ́bí. Ó lè wò nínú iṣẹ́ lọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́ sí jùlọ. Gbogbo wọn tí wọn náà fẹ́ jẹ́ ìrìn láyé àti láti kìí mọ wá gbọ́. Wọ́n ní èwo nínú iṣẹ́ lọ́lọ́wọ́ bá yọ ní sújù ló sì nífẹ̀ẹ́ sí jùlọ. Ẹ ọmọ ìlú wa nẹ́bí bẹ́ẹ̀. Sọlọ́láhùn àríwá. Ẹ gbọ́dọ̀ nẹ́bí yìí. Sọlọ́láhùn àríwá. Adébí lákòókò nínú iṣẹ́ tọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́ sí jù. Ó ní sọ̀lá àdàwà tí a. Ẹ máa ń gbọ́dọ̀ wọn ká tóbi. Àsọ̀lá tún àdàwà tí a. Gbogbo wọn náà tó fẹ́ kọ́ lọ́wọ́ nífẹ̀ẹ́ látara iṣẹ́ owó ẹ̀. Adébí lákòókò ni pé máa kírun lásìkò ẹ̀. Òfẹ́mi Adébáyọ̀ gbogbo ọ̀nà eré ó máa ń tẹ́tí ni. Ó pẹ́ ní ó tún ní sùúrù àwọn tó bá ń bí lọ. Ẹ máa ń gbọ́dọ̀ wọn bá tóbi. Bí wọ́n náà kẹ́yẹ́ kọ́lọ́ máa nífẹ̀ẹ́ kó wàá nú àwọn tọ́lọ́ wọn bá ṣe kí ni kí wọ́n nífẹ̀ẹ́. Adébí ní nǹkan mẹ́ta ni. Ó lálàkọ̀ọ́kọ́ àsọ̀lá tó àyàwó àti ẹ̀ máa kírun lásìkò ẹ̀. Má jẹ́ kó wà ní ṣẹ̀dú ẹ pé tó bá kírun tó máa kíte mi. Ṣé ọ̀dọ́ tí màá sún padà wí ni pé ìmọ̀ràn ṣe dání ni. Ẹ gbọ́dọ̀ tóbi. Ẹ bí ní méjìlè kejì. Ó ní súnmọ́ ayò kọ́ ó tún ní ànẹ́bí ewo tún ní kejì. Ànẹ́bí ní kọ́ ọ̀là súnmọ́ bí ìwòlè lù wà àdìdẹ yìí. Àwọn èèyàn yóò wà lẹ́bí. Sọlọ́láhùn àríwọ̀sọ́nà.
إِذِي أمي ربي ربي إِرِي أَمُؤَادِي ربي ربي أبوان جو بابي يا ربي لما أبا أبو بلو يا ربي ربي إِرِي أَمُؤَادِي جاندو يا لون أبا لا يو داجي موان تو سيما ونا ما تو داجي موان تازو مولان بانكي يا ربي ربي بانكي بابا فابالي بانكي بابا ميلان تو ديشي جيني تو تي gbogbo ọdọ alẹ́gbọ́lọ́ ṣe kí á ti gẹ̀ fún ìyá àti bàbá àti ẹ̀ tó sì fẹ́ jẹ́ ọmọ ẹrú kó sì fẹ́ jẹ́ kí irun tiẹ̀ náà gbẹ̀yìn lẹ́yìn tiẹ̀ náà nígbà tó gbọ́dọ̀ yẹ ọlọ́run wọlé àti tẹ́lọ̀mọ̀ dáná dé gbogbo ẹ tí ò ló kúlọ̀ ọlọ́run máa forí jì wọ́n bá a jọ pé rọ́bí rọ́bí ìdí fi ríru mi rọ́bí rọ́bí ìrì àmú mi ọmọ ẹni kó bá wí fún wọn. Son tó ń fẹ́ bèrè lọ́dọ̀ ọlọ́run.
ọlọ wọlá dùnú méjì tó papọ̀ a fẹ́ sínú ìdùnú ni a tún máa rí ọlọ́run ká tún wà jẹ́nà mo sọ lẹ́ẹ̀kan mo ní kò ṣe gbogbo ẹni tó máa wà jẹ́nà ló máa rí ọlọ́run mo sì gbogbo ẹni tó máa wà jẹ́nà ló máa rí ọlọ́run ṣùgbọ́n nínú ẹni tó máa rí ọlọ́run kó tó wà jẹ́nà làwọn tá a gbà wẹ́wà tọ́lọ́run ó sì máa wá fítí sí wa ní àwọn apátmẹ́ǹtì táwa tọ́lọ́run ó sì máa wá tọba ti wá dàníyàn tọba ti dàníyàn tẹ wọn mú tẹsùbà yìí mú tẹsùbà rẹ ìwọ tó bá ní tẹsùbà ìwọ tó bá ní tẹsùbà wọn lè máa wí tẹlé wa wọn lè máa wí tẹlé wa mú sáré ìsìnkú ẹ̀yìn bá yẹlẹ tí fúyàlẹ tí fúyàlẹ tí fúyàlẹ tí wọn lè jẹ ṣe yàlẹ tí fúyàlẹ tí yàlẹ tí fúyàlẹ tí fúyàlẹ tí. a ti yẹlẹ àlùmọ́ọ̀hún lè yàlẹ tí ẹ bá gbọ́dọ̀ bá tóbi yálẹ̀tíìfù alẹ̀tíì aṣọ náà nígbà mẹ́ta anúláde káàsì ní ká béèrè fáwọn èèyàn kò sí gbogbo tí ẹ̀dá bá ń ṣe láyé tó bá ṣàfẹ́kù àánú ọlọ́run níbẹ̀ wàlẹ̀ adé káàsì wàlẹ̀ láyé máa rí owó onírèrè ayé onírèrè láyé owó onírèrè ayé náà onírèrè lára rẹ̀ bọ́lọ̀ ti fẹ́ wí jẹ́kájọ́ wí bọ́lọ̀ ta fẹ́ wí jẹ́kájọ́ wí pé gbogbo iṣẹ́ ti bọ́ dáwọ́ lé sọ bẹ́ẹ̀ gbogbo iṣẹ́ ti ń bá dáwọ́ lé ẹlòmí ò sọ bẹ́ẹ̀ o ẹlòmí ò sọ bẹ́ẹ̀ gbogbo iṣẹ́ ti bá dáwọ́ lé gbogbo iṣẹ́ ti bá dáwọ́ lé tẹ̀lé mi gbogbo iṣẹ́ ti bá dáwọ́ lé má ṣàfi àánú rẹ sí fún mi má ṣàfi àánú rẹ sí fún mi ọlá orúkọ rẹ ti jẹ́ yẹlẹ tí غير المجدوب عليهم ولا الضالين.
Ko to wa shinu ba so pe Allahumma Allahumma laka sumtu wa ala rizqika aftaritu aftaritu fataqabbala minni innaka sami'u du'a innaka sami'u du'a wa ba shifu tu e wa shinu amina ka to wa she kutuba na adua da she eh ni pa wa lori July Allah ashi adua wo shinu Allah eh ba gbo lohun tobi Allahu akbar wa shinu ashinu shinu ko momi Allah Olorun ko wa la ba se dinu shinu Olorun ko wa la ba se dinu shinu Olorun idunu aye wa lo ma so ri banuje idunu aye wa lo ko ma so ri banuje ikun ti wa nje banuje gbo ti wa nje banuje Olorun wa la ba ti shinu tan dunu yi Olorun wa la ba ti shinu tan dunu yi Olorun ma sha so di dunu fun wa Olorun ma sha so di dunu fun wa ba se amine meta amine o de ni amine o de ji amine ya Allah la hawla wala quwwata illa billah Baba ti wa shinu ton Baba ti shinu ton Kalaju adikas Kalaju adikas Ona ibu mama ti kosi ma de soji Ona ibu mama ti kosi ma de soji Adeoti Adeoti Ati ajiawa Ati ajiawa Mina Mina Messi Messi Adeoti Adeoti Kan me ju adi de duro Kan me je di de duro ye se wa Awa ka uruko aye bi t'Olorun ti lo latif. Aka uruko bi ti Olorun oba ti lo latif. Ninu Al-Qur'an fun Nabi Muhammad. Ninu Al-Qur'an fun Nabi Muhammad ale yobo reni. Aje aluba Nabi. Eh yobo Nabi dada. Eh ri pe aye meje mo ni. Aye meje. Lord of Mulana Sheikh Abdul Salam akoshile. Lord of Baba wa gba Mulana Sheikh akoshile. Won ni Latif t'Olorun lo lo meje ninu Al-Qur'an. Latif t'Olorun ba lo lo meje ninu Al-Qur'an. Won ni kankan nu e. Ipo kan nu e. O sise pelu ojo kankan. O sise pelu ojo kankan. Ni to sise pelu Monday wa. Ni to sise pelu Monday wa. Ni to sise Tuesday wa. Ni to sise Tuesday wa. Ni to sise Wednesday wa. Ni to sise Wednesday wa. Ni to sise Thursday wa. Ni to sise Thursday wa. Friday Saturday. Friday Saturday. Si Sunday wa. Si Sunday wa. Gbogbo won na to wa fa anu Olorun. Gbogbo won na to fi anu Olorun. Lawon ojo mejeje. Awo da mejeje yi. Awo wi kutuba yi tele nu. Wa wi kutuba yi tele awon chef wa. Gbogbo eyin olola te wa ni ikale. Gbogbo eyin olola te wa ni ikale. Lato baba Mr. Sunday Esan Okiti Films Olorun ba wa pelu yin. Amen. Alaju Abdullah Abdul Razzaq Corporate Picture. Corporate e ni jabo. Amen. E ni shubu e mi. Amen. Toy Max. Asipade ni lecture pelu pa campus Island Land. Ko da won tun fun mi lo. Time out ni mama nasi aburu Ola ya ta pon e le shamimi Amen Ola ya ta tile ya Nabi Sallallahu Alaihi Wasallam Adu Abdul Hakim Ola tunchi balogun Ola sko Ola o dije mama nasi aburu Amen Gbogbo bi tola yin gbede ko ni ta ku sibe Amen Ola debi lo to Ola Sallallahu Alaihi Wasallam Ade ka zuri ashadua fun yin Adu atajudin sumala santa Ọlọrun kò bá dúótì. Amen. Ọlọrun kò bá wà pẹ̀lú yín. Amen. Ìmọ̀lẹ̀ ló ń kọ yín ayé yóò ní tó kù. Amen. Gbogbo ẹni bá ṣàníyàn nígbẹ́ fóun náà. Amen. Ájà wa Adébí ń pín Adéyinka Beam Ultimate. Sista ni dada ẹ̀ ní màbàlẹ̀ sí abúlé. Amen. Wọ́n ní ayé àtàtí lẹ́yà Nabi Muhammad. Sallallahu Alaihi Wasallam. Wọ́n á ti bàbá wa dada ọba Al-Ma'ruf ọlọ́ba Ekundayo Afolayo Al-Ma'ruf Standard Investment. Olorun bi jomo pada sa. Amen. E ba pe ani class atawa ti awon ko ma bo. Ka wa se kutuba. Iya yi pe sori Instagram e bo page e. Ani I am inviting all of you. So my mother done lecture, me and my husband, we are hosting our never done lecture. Allah. Se only few months you. E te le de fun awon followers meta kan ni kan. Emi na wa nu won. Allah. Kọ́nà yẹn bẹ̀rẹ̀ ìpolówó yẹn ni mo lè polówó bẹ̀ látẹ̀ láti gbogbo jẹ́ bẹ́ẹ̀ bá nà ká sí wọn ẹjọ́ torí tọ́lọ́ ọlọ́run kó wọn láàdùnú tó ń lọ lọ́wọ́ alẹ́bìnítà láwọn ẹ̀bá ń ṣe ní gbígbàdúrà rẹ̀ ọ̀sẹ̀ náà gbígbàdúrà yẹn lábẹ́jà àti tọrọ fún yín atọ́kọ̀ àtìyàwó yín àtìyàwó alábẹ́ńkà àti gbogbo tó ta ẹ̀mí jèjì jáde ọlọ́run ṣe ògùn ọlọ́run alágbàkà Bí Ọlọ́run má jẹ ọ̀ṣubú níbi ìtẹ̀gàdé. Adikas Mina Ọlọ́run má jẹ ọ̀ṣubú níbi ìtẹ̀tìgà. Iwájú lọ́lọ́run má lọ kò má ní rẹ̀ yìí. Ọlọ́run má jẹ ọ̀ṣubú ní.
اللهم يا فرج الأمن آمين يا كاشف الغم آمين يا صادق الوعد آمين يا مفي بالوعد آمين يا منجز الوعد يا علي يا قدير يا ذا الجلال والإكرام آمين يا ربي أسألك من فضلك آمين ومن جندك من جندك آمين وبكرامك من كرامك آمين وبمجدك من مجدك آمين هل لا تميتني حتى تكشف عن إجاب السنون آمين تفيد علي أنباء العزيز الكريم آمين وذاتك العظيم آمين وإني سبحان الله آمين يا أين الله آمين ويا سيف الله آمين ويا أينان آمين ويا زنان آمين السلام عليك آمين أيها النبي آمين ورحمة الله آمين وبركاته آمين السلام علينا آمين وعلى عباد الله الصالح ولا حول ولا قوة إلا بالله العلي العظيم آمين متفور آمين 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 يا الله أبانا ودي ألم نشرح لك أتساجع الله ألم أبى أبى تونيك تونيك تونا لافيا توني بموك ألم أجاب بفوه آمين ولا نبي لو دولا آمين ولا نبي لو دولا آمين ما وانت علي كوكوا ما ويفو بسم الله من هو إيه ألم نشرح لك صدرك ووضعناك وزرك الذي أنقض ظهرك وشفعنا لك ذكرك وإن مع اليسر يسرا إن مع اليسر يسرا فإذا بردت فانصب وإلى ربك فارجع وإذا جلس الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا وسبح بحمد ربك واستغفره إنه كان توابا ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أدواوي وكيف بأيوني موي آمين أيوني موي آمين آمين آمين
بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد متروك او ابا فلاجو علي كاس بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اشواجو باجي اميسي او ابولين اتي او لاميكا اتي غبو اوما اولما فو باجي كان امين بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم اللهم نشر لك صدرك امين ووضعنا عنك وزرك امين الذي انقر زارك امين ورفعنا لك ذكرك امين وانما العسر يسرا انما العسر يسرا فاذا بركت فانصب والى ربك فارغب ولا حول ولا قوه الا بالله العلي العظيم اجو قوموا يا ابو اجادي كنتوا بايا تبي شي باي ايوه تبي ادعوا ما لو وا مجادي قاموا يا ادعوا انا جادي وا مجادي لا يشجوك لا ري يشجوك قاموا يا ادعوا وا جادي اوكو اي تولون تي لو لتي نينو القران ولا في وي ما gbogbo wọn tó ti sanwó àdúrà wọn mú owó àdúrà yẹn jáde kó máa wípé lòun yìí sí tábà tí wọn sọkalẹ wọn fi owó yẹn sílẹ sọ fọlọ pé àánú wájú àánú tẹyìn àánú tọtún àánú tòsí àánú tó tòkè àánú tilẹ ọlọpàá ṣe àṣẹ fún mi amina kí ó wá dórí àwọn ọmọ mi wọn lè ayé àtàtìlẹyìn ó yà wọn kúrẹ àdúrà máa wù tẹlẹ mi bísímẹlá gbogbo àwọn ní ìṣẹ́jú méjì àánú ọlọ́run là ń béèrè àjẹ́ ìkọ́sà ìṣẹ́jú méjì ni a fẹ́ fi wí bá gbogbo ẹ tó bá ń fa àánú ọlọ́run ní gbogbo àbí bá ní bisimilá mẹ́rin rẹ bisimilá ìrànlọ́run iná wa bí ta ló ń disọ́pù kẹ́mi àfọlábí iná wa bí lẹ́tí fún mi máa yà ṣọ́ lẹ́tí fún mi máa yà ṣọ́ Allah, Allah, let him fall, let him fall.
العظيم وهو القوي العظيم ويا بدانيا بيروري جو ونزل جو ونزل نوني جو ونزل هل يومي هو تي ماني تي ابي لتازي تيوزي ونزل عطو نبي وطومي بي عنو ولو عنو ولو ولو عنو راتيو لبي توبا ويبلا تودي ركول يا بصارو لا تودي ركول يا بصارو وهو يدي ركول يا بصارا وهو يدي ركول يا بصارا وهو اللطيف القبير وهو اللطيف القبير توبا بيوري جوتوزي جوتوزي توبا بيوري لي ألومي كوني تيماني ألوم وكوكوكو يكوسي جوكو الله I'm sorry.
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أدعوك في الله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين الحمد لله رب العالمين Support ati encouragement to fun mi
nipa Ramadan lecture tori this is going to be my first experience mi o se ri amo bo se ba mi se islam o n ba mi se tudunu tudunu o n ba mi se toko toko o de n ba mi fi gbogbo ara lo fi n ba mi se olo alaanu julo to fi e se iyawo lo de mi o ni ma pada si afuro o es islam olohun ni fi bu e o e to dara po mo wa pelu ase olohun pe ma ma di pupo si ni ola wala haula ola kuwata illa billahi alali lazim afuro mi naa lo ese wole po yen alaja sherifat adeoti iyawo bakare olohun alaanu julo a ba mi saanu e o ile atole o ni daru o business ya ma gori wa ma gori si ni o nigeria ọmọ pẹlú àṣẹ ọlọrun ọlá wàlá haúlá wàlá kùwátá ìlà àbúlá ìlà ìlàzí ṣùgbọ́n ọ̀bíkà ọ̀bìnrin ẹ̀zẹ̀ tí a mọ̀ yẹ sí fún ọ̀sẹ̀lá ọmọlá ọmọlẹ́sẹ̀lẹ̀ alhamdulillah ọ̀bìnrin ẹ̀rọ. Àwọn ọmọṣẹ́ àgbà mi tí Alhaji wa ọ̀nà ìlú Kọ́sìn Adéòtí Adéṣọjí tí wọ́n fi. Ẹnu àlànàbí ẹ̀kárí ẹ̀. Ìfàlẹ́ Alábẹ́ ìdí náà mú ọmọ ìsọ́lé alátọ́ra ẹ̀lẹ́bí àmú ọmọ sọlátàdà wà ló sẹ́rìmọ̀dà wà tókọ́ síró sọlátàdà wà ló sẹ́rìmọ̀dà wà tókọ́ síró. Sọláti bájú o. Aláwọ̀ sẹ́lẹ̀ aláṣẹ ìdí náà mú ọmọ tòlú fáájú ọmọ ògùn ní kàwálẹ́ á torí ni wọ́n ń sábà ká. Máa ń sílò akèdè láti wàlẹ̀ àti láti láti kàmí sáté. Wàlẹ̀ ayé àwọn ìgbàgbọ́dọ̀ àmì ìjà rẹ̀ ní ìwà àdàrọ̀ bí máa rọ̀bì sáti ọmọ yá sí fún. Wàsálà àwọn alàlẹ̀ mùsùlùmí náà wọlé àmì láì lọ́jọ́. A dúpẹ́ pàpà wa ọlọ́mọṣẹ́ àtẹ̀kí àríwá pẹ́. Bísí náà ìkúlú wà láàrú. Mo kí Alhaji wa Abdulsalam Adébáyọ̀ ẹjọ́ ẹjẹ́ kí bàbá mi ọ̀gá bèrò ẹjẹ́ kí wọ́n jókòó. Ẹjẹ́ kí bàbá wa jókòó. Ẹyin social media osise jọ ẹ má jẹ́ kí ooru mú bàbá ọ̀gá bèrò. Amiina. Ó jẹ́ katinádọ̀ program yìí ọwọ́ lẹ̀ ń bọ̀. Mú àwọn ohun èpò dá tó kaṣọ wọn bà lẹ́gẹ̀ẹ́ tó dé. Ọ̀gbọ́. Gbogbo ẹyin ilé media osise jọ ẹjọ. Ẹjọ ẹdájọ ẹfún aláyè mẹ́rin gbà. Gbogbo jọ bàbá wa ló ní ẹni àdúrà níyí o. Fẹ́mi Adébáyọ̀ fi dá di ilẹ̀ abẹ́ṣàdúrà fún dá di. Ẹ wọ́n ṣàlù ń gbàdúrà látàrá o. Olóńgbà dúrà látàrá o. Tó wá kọ sí dá di sí o ń di sọ́mù ọ. Ẹ bá ń tẹ́wọ́ sà. Ohun tó jẹ́ abẹ́ṣàdúrà fún yín bàbá tó bí mọ̀lẹ́ Aláṣọ Abdulsalam. Akọ́ṣe ni lọ́dún yẹn lọ́tọ̀ rẹ̀. Abdulsalam ni bàbá yẹn ń jẹ. Gbogbo ọjọ́ bá ti wá rẹ̀ ti ń jẹ orúkọ yẹn máa ń gbé wọn sípò bàbá. Mi sì máa ń wò mọ́lẹ̀ bàbá lára wọn. Bàbá ọ̀gá bèlò bàbá tó bí mi 120 years lọ́nà láyé. Bẹ́ẹ̀ ni lọ́dún yẹn lọ́tọ̀ rẹ̀. Olè Aláṣọ Abdulsalam akọ́ṣe ni. Lọ́dún yẹn lọ́tọ̀ rẹ̀. Gbogbo òṣèlú tí bàbá yẹn wá lò ó bí àwọn ọmọ 21. Kò fọwọ́ pé kankan ní wọn sí. Ṣayé pé tó tó fọ lẹ́ṣàdúrà ni. Ó wá jẹ́ wà ní iyì olóhùn. Wọ́n làwọn bá náà mo fi fẹ́ tọrọ fún. Tí bàbá ṣe wá jáde láyé gbogbo tó lọ́wọ́ fún lọ́wọ́ bíi ékèéríkà ìkẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè mẹ́. Àwọn ta kéré sí bàbá ẹ wò wọ́n lọ́mọ 21 ẹ̀ bí wípé kò sí ìyàwó lè bí wà. Ẹlẹ́gẹ̀ ló rà. Mo wà nọmba 19. Àwọn akùnrin. Àwọn akùnrin. Bọ́lá fẹ́ ṣàlù bàbá yẹn tó ìkẹ́kọ̀ nínú ékèéríkà ẹ̀ kò orílẹ̀-èdè. Bàbá yẹn lọ́wọ́ bá jẹ́ orúkọ. Wọ́n á fi àgbákà bàbá tó bí mo fi tọrọ fún yín. Ọ̀gá bèlò mo kówó tilẹ̀ òkè mi gùn láyé ẹ ní mo sàárè nìkan kánú àwọn yín. Amiina. Àwọn tó bá nífẹ̀ẹ́ yín ló máa ṣàmí o. Amiina. Bó tilẹ̀ òkè mi gùn láyé gbogbo omi tẹ ní ìdè ẹ ní kábùkù débẹ̀. Amiina. Mo sọ lẹ́ẹ̀kan ìgbà tẹ́ wọlé mo ní bàbá tó bá da bàbá tó bu ayé mi. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n bàbá tó bá kú ní ẹ̀ka tó bàbá ọmọ ẹ̀ nìkan ni o. Ẹ wọ́n fẹ́ ṣe wọ̀ tó kùn ẹwọ́ èèyàn tó wá kí. Ìwà ni o. Ìwà ni o. Ìwà ni o. Torí gbogbo ẹni bá lọ́mọ tòun nìkan ló fẹ́ rí. Yóò lajú yẹn lè báyìí. Ọmọ ò dẹ̀ ní jẹ́yìn. Ọmọ ọlọ́mọ tí ò fẹ́ rí yẹn lè padà máa jẹ́yìn. Ṣùgbọ́n ẹ ti ń tọ́ ọmọ kan tó ń bímọ. Ẹ̀wọ̀ yẹ àwọn jẹ tọ́ ẹ tó tọ́ ogun àwọn àájì fẹ́ mi. Ẹ̀wọ̀ abẹ́rẹ́ lè ka iye ọmọ tẹ bí.
صلوا على النبي الكريم.